abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba emi awon woli spirit of the prophet agbara Israel power in Israel ẹyin ni ko sẹlo mira the one there is not a god mo gbadura I pray gbogbo en to gbọ mi esa mi everyone hearing me say amen olorun anu o god of mercy o ma be aye re wo visit your life o ma be aye re wo visit your life o ma be aye re wo visit your life a kori ope we are going to say a thanksgiving song kori ko mo mo pe because I know that ogbodo ni ojo ope you must already have thanksgiving ogbodo ni ojo eye you must already have celebration olorun gbodo be o wo must visit you. Itare gbọdọ yi pada. Your story must change. Akorin ope. I want to sing a thanksgiving song. Eja gbe won soke. Let's lift up our hands. Eri pe emi bale gbero aha. Foye ayo ba. Ogo Olorun oba mi. Ogo Olorun oba mi. Isebu ore re emi bale gbero. Emi bale gbero wa ah fun iye lo ba ego olorun oba me ogo olorun oba me ise bo wa re re baba mi ato olorun mi fun mi ni rawo re fun mi ni rawo re awon woli spirit of the prophet agbara Israel power in Israel eyin wo lo gbo mi you are the one listening to me egbo ikede hear this announcement ni oruko Jesu ti Nazareth Jesus Christ of Nazareth awon to korira are lowo lowo won ma ba ojo iju aye they will rejoice with you olorun ma po leju won lo God will honor you more than them anu ma dide saye mercy will rise for your life awon to ron agbe osoke the right hand of God will lift you up ireti ayo re ma do mo ni o ma do to come okunrin ma beru ma fear now omobirin ma beru ma fear now gbogbo agbara tin toju ala every power in the dream ah toju orun yo lolo ni oruko Jesu in the name of Jesus oh neri mo loruko Jesu no man in Jesus name loruko Oluwa in the name of God ni mo kede ominira I announce dominion si aye ra yana oya gba ominira re receive dominion oya ma gba receive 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 oya gba receive oya gba receive ase lati oke wa authority from above agbara lati orun wa power from heaven loruko Jesu in the name of Jesus kon laye re koja ya raba jiri madu kifia mo pala sele mi o daba I did not doubt gbogbo ase tin dido every authority around me korita ogo injunction of glory gbogbo ase tin dido every authority that around me korita si ori injunction of success ti mo ndi olowo I hinder you to mo ndi olona I save you mo pala re mo I find the hope ni oruko Oluwa in the name of God to da ye ati o loruko Jesu in the name of Jesus orun pala e mo I will clear them all orun pala e mo I will clear them all o pala e mo o pala e mo o pala e mo Let them all. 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 Pari wo so pe ma bori ogun. Mo ma bori ogun. Mo ma bori ogun. Mo ma bori ogun. Mo wa gbe owo soke. I lift up my hands. Mo gbe owo mi soke. I raise up my hands. Mo gbe owo mi soke. I lift up my hands. Mo bere fun iranlowo. I ask for help. Lati oke wa. Lo nko ruwa. In the name of God. Iranlowo. In the name of
lókè. I am from above. O ma mu otayo. Who make you to exceed. Wa tayo elegbe. You will exceed more than your peers. O ma gaju elegbe. You will exceed more than your mates. Elegbe ra teriba fun. Your mates will honor you. Torogo re ma jade. Because your glory will shine. Ori wa wore ba ta. Your star will shine. Olori ogun aye re. The head of your forefathers. Lord Jesus. In the name of Jesus. O ma faye se. They will leave the world. O ma faye se. They will leave the world. Iranlowo dide fun. Help will rise for you. Aye ra fo. Your love will manifest. O ma ra dide. Your children will rise. O ma ra dide. Your children will rise. Oko ra dide. Your husband will rise. Iyawo ra dide. Your wife will rise. Ora connect. Heaven will connect. Connection kaso so. The only one connection. To ma change the story. That will change your story. Don't sorry about connection. I'm talking about connection from connection above. Connection okay. Connection from above. Don't say connection sani. No connection from the connection back. Okay. Connection from above. To ma change the story. That will change your story. To ma change environment. That will change your environment. Oh ma pepe ewa ni. You don't know the reality. Connection yemo bere. Connection I have from above. Lord konwa. In the name of God. Oya koso kale fo. If you come above. Bi aba connect ye. If they connect you. Lati ile oba. From overseas. Ile oba ya niyan. Overseas country. No no wo ke niyan. Help from above. Iru ele ni mo bere. The one I'm asking. Lord konwa. In the name of God. Oya gba. See. Ko ba je pelu awon to wa loke. If you stay with people as connection lo gbo de. Connection that never forget. O le gboro jabo. You can never forget. Radio babu ya kafa. Mo gbo bi wole. Mo so a so tele. Prophesy. Na lowo oke. Now from above. O ma gba ye re dide. You believe the life. Itara yi pa. Your story will change. Wa kori ayo. You sing just for. Wa kori ayo. You sing just for. Wa kuku kori ayo. You sing just for. Ileri se fun o. Promise to be fulfilled. Bẹẹni yo re. So shall it be. Jesu Oluwa wa. Jesus my Lord. Oruko mi o yi pada. My name changed. Apostle na ni. Dr. SMO Mustafa JP Baba Sebi Oba. Lati ijo Seed of Christ Golden Church, Land of Reality, Sebi Oba Bus Stop, Baremu Idiobi, Airport Area, ni ilu Ibadan. Ipeyi fun o, ah ipeyi fun o. Ipeyi fun o, ah ipeyi fun o. Olorun Mustafa o, lo dabi ra o, Olorun Sebi Oba. Hey, Jesus, Oma Maria. Jesus, the son of Mary. Enyi ni mo pe. You are the one I call unto. Enyi ni mo pe. You are the one I call unto. Enyi ni mo pe. You are the one I call unto. Gbogbo en to gbagbo. Everyone that believes. Amira ni ko ni tumo. Just say, I'm meaningful amen. Mo soro bi woli. I speak as a prophet. Bi wo ba gbagbo. If you believe. Gbogbo agbara to da oju. Every power that stop you. Tolo ni lo. I say you will not move forward. Loruko Jesus. In the name of Jesus. Agbara yen dasa. That power will be vain. Wari anuba. Jesus, Oluwa wa. Jesus name my Lord. Lana. Yesterday. Mo so nipa awon Israel. I talk about the Israelites. Mo so iye odun ti won lo loko eru. I said it. So they spend in slavery. Ṣugbọn wọn kígbe. But they cry out to God. Bíbélì wípé. The Bible says. Ọlọ́run dẹ̀ sọ fún Mose pé. And God proposes that. Mo gbọ́ igbe àwọn ènìyàn mẹ́. I hear the cry of my people. Ní gbogbo ìgbà tí àwọn ènìyàn Ọlọ́run bá ń pè. Whenever the people of God call unto him. Ọlọ́run máa ń gbọ́ ní etí rẹ̀. God will hear them. Ọ̀run máa ń ṣí. Heaven will open. Àwọn ọ̀run á gbọ́. The heaven will hear. Wọ́n á dẹ̀ ran òun padà. And they will send back voice. Bí Ọlọ́run bá ran òun padà. If God will send voice back. Etí wòlí ló máa gbọ́. It's the prophet that will listen to him. Torí pé àwọn ló lè gbọ́. Because they are the only people that can hear it. Gbogbo ènìyàn ò lè gbọ́. Everybody cannot hear it. Gbogbo ọkùnrin ò lè gbọ́. Every man can never hear it. Gbogbo obìnrin ò lè gbọ́. Every woman can never hear it. Ẹ̀yin ló ṣe jẹ́ wípé. That's the reason why. Báyìí ni Olúwa wí. Who says the Lord God? Ohun wòlíì ni o. He is the voice of the prophet. Ohun wòlíì ni o. The voice of the prophet. Ẹnu wọn ló ti gbọ́. You will hear it from there. Nígbà tó Olúwa bá sọ. When the Lord speaks. Ìgbà tó Olúwa dákẹ́. When the Lord was silent. For 400 years. Full 400 years. Wọ́n ò gbọ́ òun ẹ̀. They did not hear his voice. Ní Israeli. In Israel. Yẹn láàrin Malachi. In the book of Malachi. Àti ìwé Matthew. And Matthew. Àárín tẹ̀rí yẹn. That priest that is. Wọ́n pè ní Májẹ̀mú láíláí. They called the everlasting covenant. Àti Májẹ̀mú tuntun. And New Testament. 400 years. 400 years. Israeli ò gbọ́ Olúwa. The Israel did not hear the voice nipa of God. Nípa àná. Through dream. Tàbí nípa ìran. Or vision. Àbí nípa ìgbóhùn. Or hearing the voice. Lẹ́yìn ẹ̀ náà. After that. Ni Yohana wá dé. And John the prophet. Ohun Olúwa. The voice of God. Látẹnu wòlí ni. From the prophet. Ẹ wá gbọ́ báyìí o. Easy now. Ẹ wá gbọ́ báyìí o. Easy now. Èmi sọ̀rọ̀ jáde. I speak. Bí wòlí Ọlọ́run àgbà. As the prophet of the living God. Kìkì kọ́ gbàgbọ́. You just believe. Bí ọba wa gbàgbọ́. And if you believe. Èmi sọ fún ọba yìí. I announce to you that. Gbogbo agbára. Every power. Èyí tó dá ọ dúró. Stop you. Ò ní rí mọ́. You see it no more. Bẹ́ẹ̀ sì ni aná mọ̀ sí. And it Ode lọ.
oje ise na and deliver the message ni le Egypt in Egypt lati ko awon omo Israel jade bring out the Israel house kuro ni oko eru from slavery gbogbo orile ede patapata every nation lo wa ni igbeko was in bondage Moses nikan only Moses la ran bi woni he was sent as a prophet lati tu won sile to set them free o ba wa ri be emi so emi je ise ayo fun I give you good witness iwa ti ile re you and your family loruko Jesus in the name of Jesus ni oko eru awon agba come out of it. Loruko Jesus. In the name of Jesus. Emo jade bo. Come out of it. Nigba ta ko won kuro nbe. When they leave them. Wa ro pogun ti teni o. The battle has finished. Atogun o tan. God that the battle is not finished. Won lo. In the same way. Ogun wa ni waju. Battle in front. Ogun wa leyin. Battle at back. Koda won mo Israeli. Even the Israelites. Won bon. They talk. Won so fun mo se pe. The purpose is that. Oba ti kuku fu wa sile. You should have leave us here. Ka mo seru lo. To be a slave. Awesome. It's better. Peru ka fu e ka ba seru lo to be a slave ka wa ku si ageju for us to die in the wilderness whoa ogun pharaoh pharaoh gbe leyin o be po pelu agbara and it's coming with ogun pharaoh po pharaoh I was there o se to lati pa won he's ready to destroy yes and likewise oku pare this is the rest o wa de waju mo so ni ana mo ni ase ase no wonder ase no wonder o mi ama di eniyan lowo what river can do omi ta bumo the water we drink omi ta we the water we bathe omi ta fi dana the water we use to cook omi ta fi foso the water we use to wash ba ni omi ni o se ejajina is water that a pe ironne who say is a lie a se omi ne no wonder is water ni o se ejajina that will cook our fish o ma se o is a pity mo gbadura be won ba gbagbo if you believe a se to jade ni ojo na that is that come that day to tu awon mo Israel is free mo ne loruko Jesus I say in the name of Jesus a se ye ko tu o se la I said it yesterday. Se ogun de. Battle at all. And destroy the Israelites. All the way. Me dalari. Aban sebe. Se lo ko pa. Adawo lene. E ja wo. Mo wa lo we mimo. You were Exodus yan na ne. A wa ni ori kerin la. Ati kala na. Lati ese karun. Aban lo ne. E ba mi lo. Si ese keta la. Nigba ti Moses. When Moses. Ko lo ba Olorun. Went to the Lord. Kilo wi. What did he say? Yes. Moses said before when you know pe. Moses. Igboya ti de. The boldness has come to Moses. Igboya de. The boldness has come. Ori pe nigba ti won ko si Moses. Because when they were coming to Moses. You should have leave us. Ka sebe. To perish. Si ile Egypt. In Egypt. O sa ju ka sebe. It's better for us to perish. Si inu ome. In the Red Sea. Abi si agejo ye. Or in this wilderness. Nigba na. Then. Moses yi pada. Moses turned his back. O ba Olorun soro. He says to the Lord. Nigba so mu pe. Did I talk to him? Moses. Moses. Oni sa. He says. Kini be lowo re? What is your name? Oni opa ni. He says is a real. Yes. Opa ye lo fi leju sile. You drop the rock. O di ejo. You turn to snake. Opa ye ni. That is the rock. O de gbe ejo ota mi patapata. And it threw the swine. Opa ye n be lowo re. That rod was around your head. O ti so nle lagiju. You try it away. Where you have a better seat. Opa ye ni se ami ati yanu ti e. That rod is a sense of wonder. Nitori na. Because of na si oju oko. Stretch it to the tree. Ti ma se. You will see what I will do. O si wi pe. And he said. E kawe. Read further. Yes. See, see before when you know pe. Aha. E ma beru. E ma ego. Ego. Wait, ego. Wait. Oh yeah, Baba. Baba. Any suru. Wait, person. Hey, arakuni to binu ye. That man that is saying. Ma binu ma. Be of glory. Gbogbo eyan. Adake. Be silent. Only fe soro. The prophet want to speak. Igboya ti gbe. The boldness has come. Oriko ti gbo wo Oluwa. Because I hear the voice. O ba gbo woli. If you hear the prophet. Ti ba fo. When he's talking. Ba fo. When they are brought. Don't fo. When they are speaking. Don't fo. When they are speaking. Don't fo. When they are speaking. O gbo wo Oluwa ni. They are hearing the voice of God. O ba gbo wo Oluwa. After hearing the voice. O kere abale. You be ready. O wo Oluwa lagbara. The voice of God is powerful. A ma fa ki kedari ya. Igboya do. The boldness has come. O ti gbo wo Oluwa. They have heard the voice of God. Solution ti wa lowo e. Solution has come. Hey, solution ti de. Solution has come. O de daka. He said, be silent. Ma, fear not. E front up. Come to your mouth. Go and meet those people. E nika panuma. Tell them to go. Go for your door. You. E panuma. Keep sure. E bon Oluwa. Hear the voice of God. Yes. E duro je. E duro je. Yes, ring by the Oluwa. Ke wa wo igbala Oluwa. Ti o fi han yin ni oni. Ko ma wa fi han yin loni. Nitori awon ara Egypt ti ayin ri ni ni yi. Ogun Egypt there is sabo. What of Egypt that you see that is coming? Ko ni ko yen o ti pe ti pe. Ogun wo te lo ni. Yeah, but that you see today. Yes. E
Mary Mama lie. You stand on my forever. But what sort of level? I prophesy to you. Ogun ti ja lowo lowo. The battle tormenting you Ogun right now. Isan laye. The battle of sickness in Ogun your life. Talaye. The battle of enemy in your life. Ogun awon enemy. Battle for wicked people. Emi korira. The spirit of betrayal. Ase awon agba. As far as the enemy. Ogun oju ala. Battle of the tree. Ogun oju iran. Battle of the vision. Ogun lati nu ebi. Battle from the family. Ogun ile baba. Battle of the father's house. Ogun ile iya. Battle from your mother's house. Ogun ibi ise yen. Battle from your business office. Ogun ile oko. Battle from your family. Ogun ile ana. Battle from the office. Ti iwo lone. That you see today. Ogun adubo. The battle from the ti iwo lone. That you see today. Ni oruko Jesu. In the name of Jesus. Oh, ni ri ma loruko Jesu. O ni e ne ri ma. You say you see that no more. Yes, klasele. What happened? Masami. Tell me. So Lord will fight for me. The Lord will fight for me. The Lord will fight for me. Yes. Can you go penu ima? Can you go penu ima? Yes. Aha. Test you waju. Proceed. Egbe mi dada. Listen to me carefully. Nigba to report di. When you see the way there's no help. Test waju. Move forward. Nigba to so ruwa lowo. When there's no help. Test waju. Move forward. Irin ajo yen ma pada. That journey don't set back. Ma pada ni irin ajo yen. Ma pada o. Ma pada o. Ma pada o. Yo ba wi pe. Yo ba de se. Tese ba dani. If I'm too good. Has affected you, you will yes. rise again. Yes, if it has affected you, you will rise it again. You will rise it again. Why do you need to go forward in that journey? Pada. Don't go back. What debit on you will get to your destination. Pada. Don't go back. Emma, you don't wait. Look back at all. That's why you proceed. Yes. Sugar. You won't be a part of it. Oh, they know what? Eh? So you go. So you go. Do you know what they're talking about here? Oh, kupu pano sompa. They're talking about the Red Sea. Oh, so me eh. Then you come and feel a fara so it's not ordinary water. No. La la la. Oh, kune. It's Red Sea. Oh, buga. It's so large. The belly we pay. The Bible says. Oh, pesi meji. It will be divided. In your belly, oh, what and there will be a dead. One le koya. They will be able to pass. Yes. Àwọn ọmọ Israẹli wọn kọjá ní ìyàn bẹ́ẹ̀lẹ̀. Yes. Àti èmi. Kíyèsí. Èmi ó sì mú ọ̀yà wọn ará Egypt lé. Yes. Wọ́n tẹ̀lé wọn. A ó sì yìnbí lógo. Lórí Pharaoh. Àti lórí gbogbo ogun rẹ̀. Àti lórí àwọn kẹ̀kẹ́ rẹ̀. Hey, ogun Pharaoh. Power. Ogbo ayede ti
Jesu alagbara nla. Mo ti enu mi bo eje re. Mo fi sure fun gbogbo eniyan to gbọ mi. Ni orukọ Jesu. Aye re a dide. Aye re ma dide. Aye re ma dide. Aye re ma dide. O ti bori ogun. Jesu Oluwa wa. Lorukọ Jesu wa ri anugba. Kọ number sile. Fun ebe adura ti beere. Question 070-4178-0219. Send the message yesterday 080-820-8888. Loruko Jesu wa ri anugba. You have the message in Jesus' name. Eyin t'Olorun lo fun ise iranse. That God has been using for this ministry. Te san ore majemu. And those of you paying your covenant offering. Olorun ni gbadura ojo meta. And also should pray for 3 good days. Nitori majemu yi. Because of this covenant. Awon ti san ore majemu. People that are paying this covenant offering. Ba mi pade fojo meta. Have encounter with me for 3 days. Ati adura. Fasting and prayer. Ni ola ni o bere. It will start tomorrow. Awe yo ki se gbogbo eniyan o emi no luwa ni ki gba wo. I am the one the Lord. Gbadura fun o. Ki aye re ko dide. So that your love will be lifted. Itan gbodo jora won. Things must change for you. Osu kejo yen gbodo pe o. That 8 months you must make. Bẹ́ẹ̀ si ni kosu to koja. And before this month pass. O gbodo gba eto re. You must receive all your intentions. Ibi ni yi ta fi wa nu awa te bu. That's the reason why we'll be in the fasting and prayer. For good 3 days. Wednesday, Thursday, and Friday. Thursday and Friday. Ojo meta ni. That's 3 days. Awo fi gbadura. We are going to pray. Mo de mo pe. And I know that. Lo tin da wa dura. Prayer, in the name of Jesus, o ma da wa lo. We answer us. Ileri ase fun o. Promise to be fulfilled for you. Wa de se bi oba. Bi Olorun ba fi si Olorun. The Lord has it in your hand. Lati se on ko fun se aranse yi. Ko number e se la. Write this number down. 0032670285. Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fort Bank.
loruko Jesu aye ra dide. Your love believes in Jesus. Aye ra form. Your love manifests. O ma dara fun. It is well with you. Iran lo wa dide fun. Help will rise for you. Mo ni lo wa dide fun. Help will rise for you. O mi yan mo ya ti bi mo. I satisfy the water. Agbara ko wonu e. The power of God will enter into you. Asesele ko wonu e. Our God is your way enter. Ileri ko se fun. Promise me fulfill. Wa wonu ogo lo. Mo mo ti your glory. O ko ba lo be apara agbo. Jesus ko ya ti mo. The blood of Jesus satisfy me. Full with his. Aye ra form. Your love manifests. Jesus Oluwa wa. Tọ́jú omi yẹn. Keep that water. Máa sọ Sam tó kàlọ́lá. I will tell you the definitely you will be. Tọ́ bá ti ka ìwé ìfihàn tiẹ̀. If you have not read your own revelation. Múra ẹ̀ lẹ̀. Get ready. Kọ̀kú kàlá lẹ́yìn. I'm reading tonight. Ní Sunday àti ká. We have read it on Sunday. Àti kàlá nà. Yesterday also. Wà tó kàló ni. You still read it today. Tọ́ bá ti kàlá rà. If you have not read it at all. Ká nígbà mẹ́ta sínú ẹ̀. Read it three times. Ilé àárọ̀ ọ̀la. Tomorrow morning. Another Sam ni. We will read your revelation. Èèyàn 500 tó bá kọ́ ní lọ́la. 500 people that first se lo ma ara funra re mo ni ma runa kunta lo ko Jesu in the name of Jesus aye ra fo o de ma dara fo ko ju se nikan e to fun pe I am going to testify.